kọ̀wé yín àwọn òwe tí mo kọ́ wá lẹ́ni wọ́n ta sánsán wọ́n yà ẹ káàbọ̀ sórí ètò kọ́ èdè Yorùbá pẹ̀lú Àmọ̀kẹ́ pépérèpè ọmọ bàbá Bílí onílù nílùú Òkè. Ẹ̀wọ̀n ni mo mú afẹ́yìn tèmi lónìí òwe táwọn olóyìnbó ń pè ní proverb. Kí tiẹ̀ ní òwe? Àwọn kan máa ní ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀. Tọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá, bẹ́ẹ̀ ni wọn ò kú parọ́. Àmọ́ òwe òun ni ohun tí a ṣẹ̀dá láti alifábẹ́ẹ̀tì Yorùbá mẹ́rin tí ìsúnkì wáyé tó di mẹ́ta. Òwe tí wé ibẹ̀ tó ń ṣiṣẹ́ ohun gangan ní ìpínlẹ̀ òwe Yorùbá. Kí a wé nǹkan mọ́ nǹkan, to wrap something around something. The best approach to understand òwe Yorùbá is to begin with the etymology of the word. It is formed from 4 Yoruba alphabets, which later contracted into 3 Yoruba alphabet. Òwe, the word which is the verb, is the root of this word. To wrap something around something else. That is the meaning of Yoruba proverb. Follow me as I give you examples of Yoruba proverbs. Òwe Yorùbá ó pọ̀ lọ jàǹtìrẹrẹ, a lè kà wọ́n tán. Bọ́n ṣe ti wá pọ̀ tó, kò sáṣàdànù níbẹ̀ rárá o. Kò séyìí tó ṣe sọnù nítorí pé alówe tí wọ́n fi ń bá ọmọ wí, alówe ìṣítí. A ní àwọn òwe míì tí wọ́n máa ń wà bíi asọ̀tàn. Kò sí àwọn òwe Yorùbá tó ṣe ṣàdànù, oníranran, wọ́n sì pọ̀ lọ ní jàǹtìrẹrẹ. Èmi á fún yín ní díẹ̀. Màá sì fún yín lówe tẹ́ parí láti jẹ̀bú káàdì èyíkéyìí nẹ́tíwọ́ọ̀kì tí ẹ bá lọ. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Àwọn òwe Yorùbá òun ní tiwantiwa làáràjò. No one leaves his or her character at home when venturing abroad. Lóòótọ́ ni kò síbi tá à ń lọ, ìwà wa máa bá wa lọ ni. Kò ṣeé ṣe ká láà lọ sí Mọ́kọ́lá ká wá fi ìwà wálẹ̀ s'Ògbómọ̀ṣọ́. Ṣó ṣeé ṣe ni òun làwọn Yorùbá tún fi sọ wípé ìwà ò ní foníwà sílẹ̀. Ẹ tún máa tẹ̀lé mi ká lọ. Lára òwe Yorùbá òun ní ó tán lára ọmọ tó ń jẹ eérú. A youth whose habits are filthy and bestial is worthless. Obìnrin tí ò ní wà nǹkan, gbogbo yín máa ti máa rò pé kò lórí ọkọ kò lórí ọkọ. Ẹ má wo ohun kọ̀wé yín, àwọn òwe tí mo kọ́ wá lẹ́ni wọ́n ta sánsán, wọ́n yàtọ̀ sí àwọn òwe tẹ́ ń lò láàrin ara yín. Ó yẹ máa tẹ̀lé mi ká lọ. Obìnrin tí ò ní wà, òun àti ìyá ẹ̀ ni wọ́n ò jọ máa ṣorogún. A woman who lacks good character will have only his mother as a co-wife. Bẹ́ẹ̀ ni, ó máa nira fún láti lọ́kọ nítorí kò ní wà. Òun àti ìyá ẹ̀ ni wọ́n á jọ máa gbé, wọ́n á jọ máa kópa. Bẹ́ẹ̀ náà ni, ó lè kí gbọ́ orúkọ rẹ̀ kó dúró. A person who has something to hide is always worried about being exposed. Bẹ́ẹ̀ ni, ẹni jẹ́ fùkù lára ń fu. Ẹni tó bá ṣohun kọ̀kọ̀kan pamọ́, ayé a máa já gbogbo ìgbà pé àbáṣírí mi fẹ́ tó àbáṣírí mi fẹ́ tó ní gbogbo ìgbà. Nǹkan tó ṣe pamọ́ ní ìjàre làwọn Yorùbá fi ní olè kì í gbọ́ orúkọ rẹ̀ kó dúró. Orúkọ rere lẹ̀gbọ́n oyè. Bẹ́ẹ̀ ni, there is no position as important as good name. Bẹ́ẹ̀ ni, àgbàtọ́ òòjọ́ òbí, ọmọ ọlọ́mọ kò lè ṣe bí ọmọ ẹni. Yes, that is it. Òwe yẹn gangan nìyẹn. There is no substitute for one's possession. Ohun tá a bá ní tó bá jẹ́ tiwa, ohun ni tiwa. Ọmọ tí mo bí tèmi ni. Ó yàtọ̀ sí ọmọ tí mo gbà tọ́. Ẹ̀yin tèmi, méjìlá ń fi ń wé èèyàn bí ò ṣe búbú. A ṣe yíyìn. There are only 2 ways of speaking about people. If it is not to praise them, then it will definitely be for castigation. Táwọn ayé tí wọn ò bá bú ẹ, as in tí wọn ò bá bú ẹ, kan savage ẹ, wọ́n máa yìn ẹ́ ni, wọ́n á praise ẹ. Àmọ́ ìkan náà ni ó mọ ẹnu àwọn èèyàn ò kì í dúró nínú kí wọ́n bú ẹ tàbí kí wọ́n yìn ìkan ló máa ṣe. Ó rí pé Yorùbá dùn, Yorùbá rẹwà lédè nítorí pé èdè tí mò ń sọ yìí èdè olóhùn ni. Ó ní ohùn òkè, ohùn àárín, ohùn ilẹ̀. It is a tonal language. Yoruba is a unique language with tone, with high tone, mid tone, and low tones. That is why tí Yorùbá fi dá dúró. Lórí ìkànnì yìí náà ni ẹ tẹ̀lé mi lórí gbogbo ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mi pátá. Àmọ̀kẹ́ pépérèpè ọmọ bàbá Bílí onílù nílùú Òkè. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò kọ́ èdè Yorùbá, àṣà Yorùbá, ohun gbogbo tó rọ̀ mọ́ èdè Yorùbá pẹ̀lú Àmọ̀kẹ́ pépérèpè ọmọ bàbá Bílí onílù.